Maria soon now. Mo soon ni ebo. Soon ensing. Ó lè dà bóyá bí 4 or 5 days. Ma make sure pé o pẹ́ dé o, má pẹ́ dé o. Mo sọ fún ẹ pé mo ní pẹ́ náà. Ìgbà mélòó ni ọlá? Ẹ má wojú obìnrin mi o. Trust me, mo mọ̀ pé ojú kan la dá mi ni. Ojú kan náà la dá tèmi náà ni. Ìwọ ni màá sọ fún ẹ pé you shouldn't do what I wouldn't do. Èmi, God forbid. Cheat. All right. Ọlọ́run ní jẹ́, tá mo fẹ́ fi jọ. I trust you. Ìwọ nìkan ni o. Owó tó bá bi àwọn ará àdúgbò gan máa sọ, mi jáde ńlé mi. Bọ̀ mọ̀ pé ó lè máa rojọ́ kó ló máa ṣe máa bí pé you get. But kò ń ṣe èyí tí màá pẹ́ tí fóònù máa sọ switched off. Kì í ṣe pé mo máa dédé pa fún un kò kí n síná ni. Kò ìwọ náà gbàgbó ní iná fún àtọ́ fi mú lọ kò ń síná. Amúdẹ̀ tí ń sọ̀rọ̀ jẹ́ ní ìsìn. Ó sọ pé kò tí ì sí. No problem. I'm not going to see you. But can I see you? All right. All right, dear. Take care. Oh, babe. Eh? Oh. All right, dear. All right. Yeah. Battery mi ló lè má lọ lálẹ́ tó bá pè mí. Oh, no. Make sure you charge phone. Máa lọ fi sí ibi tí mo ti máa ń charge. Make sure you charge. Me if I go switched off. No, títí àárọ̀ la máa bẹ̀ sọ. All right, darling. Yeah. All right.